kí ló ṣẹlẹ̀ gangan. sọ pé bàbú. Arise, O convention, Nigerian call. What kind of idiots do we have in this school? Vacuous Bonko Gagantua Gaga. Ẹ má pàkó láti ń tàn ṣe jàre. National anthem ní àkà ìwó tó ń gàgàǹgà tó ń gàǹgà. Tó àìpé national anthem ní ẹja máa kálọ ká máa gbé Nàìjíríà ga. Ní dáràn o. Wọ́n sì ní ọ̀rọ̀ sùnùkùn báyìí, ojú sùnùkùn báyìí ló yẹ kí a fi wò. Ó ti di tíṣà méjì àti akẹ́kọ̀ọ́ mẹ́ta. Wọ́n takú láàrin ọ̀sẹ̀ kan péré. Is deja vu péré ogologo mabia. A teacher like me brought out a cane to beat me, and the principal said it is okay. I no go gree. You no go gree. You no go gree. You're so rude, you know. I would expect that this animadversion from you will put an irrefragable quietus to all your spewing and yawning Goebbelsian sputum. Alangba matiku. Kí ló pa alangba? Ebo yín ni. Igi aga ege. Ẹ dákun ẹ jọ̀wọ́.